Mashallah. Bísí ológe. Bísí ológe. Abọ́ba aláwòrán dákun mọ́ wa ẹ nínú jẹ́. Bísí ológe. Alẹ́ mi mọ́lé iṣẹ́ kan tí wọ́n máa ń gbé ní síta. Èmi mọ́lé iṣẹ́ kan tí wọ́n máa ń gbé ńláńlá ṣe. Iléeṣẹ́ Bísí ológe so ti wo wọ́n ní Bísí ológe lọ YouTube Bísí ológe on Instagram Bísí ológe on Facebook Bísí ológe on all platforms Bísí ológe àwọn iléeṣẹ́ tí ń gbé ní síta ayẹyẹ tó bá tànà dùnlẹ̀ lẹ́tì máa rí Bísí ológe òde ìdùnnú táyé ti dòrè mọ́ lẹ́tì máa rí Bísí ológe aṣàdúrà fún Bísí ológe ṣàlékún ọlá Bísí ológe ṣàlékún ìbùkún Bísí ológe kí iléeṣẹ́ Bísí máa lọ́ọ̀lẹ̀ iléeṣẹ́ Bísí ológe ẹ máa wo Bísí ológe show. They are the best and they are giving the best because they are trying their best. God bless everyone for viewing Bísí ológe and streaming it, then following their page. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. dídùn ní ìrántí àwọn olódodo gbogbo ẹni tó wálé ayé torí ilé ayé lò tó fi ilé ayé pátá tí kò nípa là ń fi àsìkò yìí bọ̀wọ̀ fún lóde ọ̀run torí àwọn ipa tó fi lè nu ayé bẹ́ẹ̀ bí ọmọ bí aya kí ó bá Olódùmarè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere ẹ ṣàṣẹ kí n gbọ́ ẹ ṣe àṣẹ kí n gbọ́ olúwo ń ṣàṣẹ ilẹ̀ kẹrùn wọn dẹ̀ ń fi gbogbo èèyàn please round of applause to celebrate them ẹ bá fún ilẹ̀ máa gbẹ́sẹ̀ yẹn lẹ́kọ̀ọ̀kan ẹ máa jó díẹ̀ díẹ̀ bí tiẹ̀ tí ìnáwó sí orí stage nínú ọ̀gbìn ṣì máa padà wá. ọmọ ọ̀tún ló máa ń darí lẹ́yìn. iná kún fún ẹrúgbọdú ọ̀gẹ̀dẹ̀ kún fún ọmọ tí ẹ rọ́pò rárá o. ọmọ ọ̀tún tó relé náà ló ń bẹ wọ́dún mi yìí. ó ní bàbá mi wọlé ayé orílẹ̀ ayé lòún gbọ́ tó fàyè lẹ̀ lọ. ọmọ ọ̀tún ìlú torí ó ń torí ọyẹ́ mu o. ọmọ kò ní sí wálẹ̀ á sì ṣe síwájú sí. right about now a fẹ́ bọ́ sí àgbàmì ijó torí àwọn ìyá wa fẹ́ jó kọjá àwọn baálẹ̀ fẹ́ jó kọjá. We want to invite everybody one after the other for 5 minutes láti máa jó láti rí tí wọ́n bá gbèkú sí ẹ̀ jó wá bẹ́yìn ẹ̀ sì lọ kí kábíyèsí ẹ̀ sì padà lọ sí àwọn gbogbo àwọn ìyàwó all the wives of the palace. àwọn aya ọba ọ̀dọ̀ wọn láti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí torí àwọn ló ń jẹ́ kí ilé dùn àwọn ló ń jẹ́ kí ilé gún. ìyá àbí àkàmọ́s mothers in the house àwọn ìyá wa ẹ la dúró bí ẹ wá yẹn ẹ máa jó ijó yẹn wá báyìí ẹ wá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá ẹ padà sí àyè afẹ́ṣe one after the other. Thank you. Thank you. Stage. Hello. Aha. Active. Stage. Àwọn ìyàwó torí ló ń jó ìyàwó ìyá wa ní palace. Ẹ má rush ẹ̀yin ìyá wa. Aṣíwájú kábíyèsí. Olóyè dára dájú bá ní ẹ̀rọ bóbi tí gbogbo àyà ká mọ́ bàdá. Aṣíwájú kábíyèsí ayọ̀bá. Olóyè dára kábíyèsí ayọ̀bá. Àpọ́nlé ká má lè fọ́ ma tábà tún fún ẹ kò sí ìjù kábíyèsí ayọ̀bá.
Sọkọ ni mo fẹ́ kẹ́ má gbàgbé ní gbogbo ìgbà ẹ máa wo Bísí Ológe Show. Aṣíwájú.
ìdí ló náwó. Ìyá Sàyídì Sàyídì ló náwó. Pẹ̀lú ìyá Sàyídì ìpín. Ayẹyẹ ẹ bá kiri kúrin. Olókìkí ló kún ẹnu wà. Ó ní big mommy, big mommy. Wọ́n sábọ̀, wọ́n lọ sábọ̀. Big mommy, big mommy. Wọ́n sọ ilé. Ìyàwó big mommy kájọ láì. Ló ní kí àfihàn ìyàwó tí kú sí ìta. Nàìjíríà. Ó ní òwe àtọ̀fẹ́ ló yẹ wá. Ìyá ìmọ̀lẹ̀ ẹ̀kọ́ olórí oṣé. Oṣé kọ́kọ́ sí ọ̀rọ̀ wáyà àbá àbálọ́jà. Ayé bàbá alájà ló ṣe é mọ̀ ọdún pé àwọn aṣíṣẹ́ òṣèré. Olókìkí. Oṣé àwòrán àkámọ́, bàbá kẹ́yọ̀ lẹ́jọ́ sókò òṣèbọ́. Ẹgbẹ́ bàbá kẹ́yọ̀ níjọ́ sókò òṣèbọ́. Bàbá kẹ́yọ̀ níjọ́ sókò òṣèbọ́. Ẹgbẹ́ bàbá kẹ́yọ̀ nílùú torí. Bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́. Àwọn ọmọ kábíyèsí kábíyèsí ní àkámọ́. Bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́. Ẹ wo pàréèdì tiwọn. Àwọn ọkùnrin, àwọn báárẹ̀ tí wọ́n mọ pàréèdì ṣe, wálé olówó làwọn ilé. Ẹgbẹ́ bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́. Bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́. Bálẹ̀ alásìkà òwò kí ẹ sì bẹ̀rẹ̀ àrólé. Bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́. Àkú ọdún àkú ìyèdè. Bàbá kẹ́yẹ ìjọ sókò ṣẹ̀gbọ́.
ṣìta díẹ̀díẹ̀ àmọ̀ kó wà bí ìjọ. President Royal Club Unique Royal Club Unique Elele Akama pẹ̀lú kábíyèsí bàbá mi olùlápẹ̀lẹ̀ tó bàbá mi àròlò ẹ bá mi kí mo ní Royal Club Royal Club gbogbo Unique Royal Club agbada ńlá lọ́la lóyè lọ́ba lọ́ba láyé orí ẹ̀. Kábíyèsí. Èmi pẹ̀lú bóyá bẹ́ẹ̀ sàkọrin lọ́jọ́ bí wọn. Ìyẹn lábẹ́kúta òde àṣewájú. Ẹ̀sìn Jésù kálẹ̀ kú kálẹ̀ pàmòrin. Aláti kẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ láyé kò lè nínú àwọn gbogbo mọ́dáwù. Ọlọ́run lórí ó lẹ́gbẹ̀ẹ́ láyé mọ́dáwù tó lè nínú àwọn. Ẹgbẹ́ lẹ́yìn ọ̀fìn máa ń ṣọ̀gbà láyé. Oníkálukú kọjá bẹ́ẹ̀. Rárá ti ká ló sọ wípé aṣíwájú. Ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé. Ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé wá. Àwọn màmá lọ wọlé dè ní ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé. Ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé wọlé. Ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé wá. Àwọn màmá lọ wọlé dè ní ẹ̀jẹ̀ pẹ́pẹ́ mi pé. Switch
wọ́n ti kọ fújì wọ́n ti kọ gospel wọ́n ti kọ ṣẹ̀ṣẹ̀ àṣìmọ̀ pé díẹ̀ lẹ́nu wọn